glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere e ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo mi ni one ojo isinmi bi iwo ba gbagbo mo so aso tele si aye re lowo omiran ti yo lenu lowo omiran ti ni olara lowo omiran ti ojo gbadun loruko jesu isemi ko de ba aye re amen wa bori ogun amen wa bori ogun amen wa bori ogun amen ora dayo amen se se bi oba amen dura amen jesu oluwa wa amen oruko mi oyi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Pragodin Church Land of Reality ti Olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Papo ile ni mo wa mo gbogbi ki Olorun se ti Oba Asore kiri baba ma ku ise o Emi awon woli agbara Israeli mo so aso tele sinu aye re Omo ati ba o jagun latoju ala lati oni lo o le ri mo lai lai amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala alagba ba wo do yin alawo lo wa nbe apostle eh a ku si mi oni o omi a so po e ala kokko latodo temi lo nsoro nipa aranse kan to npon mi pelu bafu lojiji ni bafu na di apere o to mi bafu bafu di apere o koro di apere o to mi njoya la julu o ba ni ko n lo gbe ba fun mi o bi to ti lo gbe ba fun mi ni aja meji kan toju won ore ni tan se won kan na le tese re o kan le o alare o itumo lo nfe o e gbe itumo alaye o lo lati pon mi ba fun wa lowo e iyan tumo si agbo ibukun re o yi pada o di apere o wo aye ti tebobe iyan o ki se lasan agba na ni eyi ne ko si akojo mo ni iru be o fe gbiyanju lati lo wa miran lo Adabi de obere si le iyan lo ti nilo adua ti apere ti sere tele sugbe to be sere bayi ba fun mi to fe wa lo o ni ko fe wa lo wo lo si bi kan iran lo wa ti anu wa nbe sugbon o gbadua ko ma je pe oro bi agbere yo wa seyo o ni aja to ri ni to ba sere be to ba ti subu sinu e o di ona niyan loruko jesu mo gbadua o ni sina loruko jesu amen a le de evangelist ba mi wodo yin ke lo wa nbe Daddy, iranse obirin kan lo lala yi. Ba o se la. O ni awon kan lo nkan gate awon. Nigba to ko e de ma silekun. Be ni awon eniyan wole okunrin ni gbogbo won. Won ni awon setan lati ran idile na lowo. Ka to wi ka to fo won ti bere ise. Papapa won yanju ise na. Won de tun wa so wi po ku o tori gbogbo fence won to wo awon pada abo lati wa tun se. To di won mo. Be ni won pari ala na o itumo ni o. To ala ile idara pupo ala yen so fun pe iran lowo nbo wa fun iwa ti oko re now iran lowo yi o ma je iran lowo to ni agbara o wa akoko to ma se ni pe o ma fun eni onje ati mimu igbadun ninu aye ekeji o ma je abo fun idile re o ma di orisu ibukun fun awon iran re ala idara pupo lo gba we beta every delivery iru ala bayi ko gboro fun lo lai wa si imuse loruko jesu ogun aye o le bori re amen alaba se bo le japele kan si o wa nbi be n ba ri won oni wi o eleyi so gbo won ati egbo won ni awon jo fi ijape ta ni oju ala o ni baba to wa bi awon kan wo awon ran ni lo so awon di film ko da si won rara pe e mo jansu ala ni itumo lo nfe to egbo itumo ala eleyi e nja baba o so nkan kan iyan ni wi pe eh kankan be to je aba ti fi sile fun yin abi ko ti se toko ti o se bi boya o ye ko ran won nile iwe toko ti o ran won nigba na oro yi n ba wa buyo ni ojo waju to je pe baba yen itoju o ni fe to o nilo adura tori na eh ti fo so wopo e ma je ki eleyi ko fa awo ni ojo waju nitori wi pe iranlowo te ga ba yen se o ko ko se fun idile na mo wa gbadura baba awon alaide baba iran lowo lati oke wa
je ko dide fura lowo idile na loruko Jesu amen ko ipenu satani ni dile oya ko para loruko Jesu amen o ri anugba amen ko to po etuma laye bi won ba gbagbo mo so aso tele sinu aye re loruko Jesu anu ma be owo amen Jesu oluwa wa amen ipe yi fowo a ipe yi fowo ipe yi fowo a ipe yi fowo Olorun Mustafa o lo ndabira o Olorun se bi oba lo se emi awon woli agba Israel emi kan to ni gbogbo agbara lati kapa aye en ti joba laye ati lorun gbogbo ijoba be meji kare mo wa gbadura gbogbo en to gbo mi ne kutukutu owuro yi e gbo aso tele ayore ti o tin le pati pati pa lone o ma te olowo amen tani obiran na tani alagbara na ti dide lati ja ologun mi mo boya o gbagbo loruko Jesu o ma bori e amen o ma bori e amen iyanu asele amen Jesu oluwa wa amen na faraba lati gbo awon alaye ati bo se ma lu apere igbagbo yi o se pataki se mo pe gbogbo eniyan ko ni yo le wa si ile ijose laaro yi o nilo lati farabalẹ gbo dada iwo to ba wa si ile ijose ko le to ba de a jo ma so itoku mo gbadura loruko Jesu anu abide saye re amen eni te wa ni Facebook e ma ba mi share e je ki onilo gbo ko so futoko be ni aguli afara gbogbo en ba jo ma yo ba to ba gbo mi e si a program yi eh mo gbadura bi oluwa ti be ti emi re wa me wa ju oluwa eni ti emi duro ani omona to dide to lo ni jenya loruko Jesu o ma bori e amen ye pe nbe lowo ta bi sa pere gbagbo mo gbagbe okuta marun to jono ti mo ni ko seto sile a fe bi gbadura ni adura lo ngba agbara o ki gba okore kan be David ni oruko e awon ti won ma ngo program ni alale won ti mo ba se ba bo tele sugbon e won to gbo ri to ba gbo rara o ti gbo ni pa itan David be si no gbo ni pa gbo alati e gbo bi te se bere e de mo bi to pari si ke lo sele bo alati je jagun jagun la o me ha to je bo ndo o de ru ba gbo ri lede e ijaya mu kabiyesi odidi oba Saul o bere si npo jene jene won sa si palapala okuta ogoji ojo ni arakunrin fun mo posita yo wa wi pe eyin Israel e wa okunrin kan e je ko to mi wa ko wa ba mi jagun bo ba ile segun mi a je pe o di eru yin amo bi ba segun e ah a je o di eru mi wahala ile po for 40 days lo fi se ikede eni kan ni gbogbo Israel ko le jade until gba ti yo boy kan to lo fun awon egbe lo nje tani young boy here o na ni David he is just 17 years of age then so ni akoko na lo wa dide pe ki le ma fo eni na ti yo bo ko re ja won promise e ni oniruru awon kan ti o sele o ni ebu mi dado ba o de ni irin ajo ti to bi de waju kabiyesi kabiyesi ko ko fe ko lo lati ja ogun na tori ko je ara won okunrin o de je omo kekere ni ojo na o je ka mo yi pe testimony kan be to ni nipa to wa ni agbo agotan lati so agotan o ni kiyesi o ni biari ati agbo biari won wa agbo na o ni o dide o lo gba agotan ni enu e o ni be ni o dide si ohun o de gba ohun gba emu o du o si pa se kiyesi nipa to so be tan o ni Philistine alai kola yi o ni yoda bi okan ni enu won itan yi wa nínú ìwé Samuel kẹ́ne ní orí kẹtàdínlógún jẹ́sẹ̀ chapter 17 láti ẹsẹ̀ kẹ́ne ní ìtọ́yẹ́ ti bẹ̀rẹ̀ àmọ́ náà ní ẹjẹ́ àlọ́ tààràtà the verse 49 kí ló wí. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò. Dáfídì tẹ ọwọ́ rẹ̀ bọ inú àpò. Ó sì mú òkúta kan láti ibẹ̀ wá. Dáfídì fẹ́ bá Filistini jà ó fẹ́ bá òmìnira jà ó fẹ́ bá akọni jà o de mu okuta to jolo eyo kan o de mu jade o wa fi sinu catapult o me ran to nipa e en te pe ewe ri lowo so
tẹni kankan ba ju ohunkohun o ma fi awon erin to wa lowo re o ma fi gba pada o ni defenders lori sirisi to le fi da pada si ibi to ti wa sugbon ni ojo na e ma gba pe dafidi o so fun pe iwo to mi wa pelu awon ni ru ogun amen mi to wa ni oruko oluwa olorun awon omo ogun olorun israel ti iwo ti gan ni oju ese awon orun dide won de pelu re okuta yen yi pada o kuro ni okuta lasan enwo okuta to joro enwo eyo kan lara okuta to joro mo so aso tele okuta ti nbe lowo re o ti kuro ni okuta lasan o ti di spiritual one ise agbara lo ma se mi o mo omiran na ti yo aye re lenu ta ni omiran na to ni aye re lara bi iwo ba gbagbo loruko jesu o ma fi ku se faje amen pai daya mo pa ni ase loruko jesu mo ni omiran ye yo fi ku se faje amen dafi bi tewo bo ako o si mo kini o mo okuta to joro eyo kan o fi sinu catapult e kawe yes o si fi o si ba filistine na ni waju o ba filistine na ni agbaye yes o ta na si we na agbari re lo o na agbaye lo o si shibu doju bole o yes shibu o doju bole yes be ni david si fi kana kana o ku ta shegu filistine na yo oluwa ti nbe ti e me wa ni waju oluwa ti e mi duro o ku ta to jolo ti nbe lowo re to ba se bi won ni ti wi fun o loruko jesu o ma segun obiran yen yes sugbon ida ko si lowo dafidi ko si ida lowo e yes dafidi si sure o de sure o si duro lori filistine na yes o si mu ida re o si fayo ninu ako re o si pa o si fi ida na be ni ori nigba ti awon filistine si ri pe akikoju won ku asa o lo ogun aye re ni oruko jesu o ma wole na nigba ti awon ara ilu to je ota filistinias igba ti won gbe olori ogun won pe subunu le awon na fi ese fe olori ogun kan be ninu aye re tin da aye re lamu olori ogun kan be ti yo aye re lenu ni oruko jesu o ma subunu le amen o ma subunu le amen ija nlo na o so mi ja Oruko
Orúkọ mi ni Mrs. Steven láti ìlú Libya. Mo fi ọpẹ́ fún Ọlọ́run baba ọmọ ẹ̀mí mímọ́. Mo fi ọpẹ́ fún Olúwa ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run Mustapha bàbá ṣe bí ọba. Mo yìn nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé nínú ayé mi. Bàbá, ìpè yín ó dájú sà. Mo dúpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ fún èyí tí ń ṣe lónírúurú ọ̀nà tí Ọlọ́run ṣe bí ọba gbàkóso nínú ayé mi. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà bí ogun ti dìde lọ́tún lósì. Mo dúpẹ́ pé Olúwa Ọlọ́run bàbá ṣe bí ọba kò fi mí sílẹ̀. Torí pé mo ṣe ń gbọ́ ohùn wọn ní gbogbo ìgbà. Ohùn wọn ṣe kíni? Ó ń fọhùn nínú ayé mi. Ó ń tẹrí ogun ayé mi ba. Ó ń mú mi jà jàṣẹ́gun. Ó ń tú mi sílẹ̀. Ó ń rà mí padà. Gbogbo ìmọ̀ ọ̀tá ó ń dasán lórí mi. Olúwa Ọlọ́run ṣe bí ọba, mo yìn lógo. Ọlọ́run Mustapha o, mo ṣe bà o. Ọlọ́run Mustapha o, mo ṣe bà o. Mo ní mo ṣe bà torí pé o gbọ́ àdúrà. Mo yìn lógo. Mo fi ọpẹ́ fún Olúwa nítorí tó ṣeun, nítorí tàánú rẹ̀ dúró láéláé. Bàbá, mi rò bóyá mo lè padà ní ṣọ́ọ̀bù mọ́. Nígbà tí mo lọ sí Nàìjíríà tí mo padà dé, oríṣiríṣi ogun ni mo là kọjá. Ṣùgbọ́n nípa ẹsẹ̀ ìwàláyè Ọlọ́run ṣe bí ọba, ọ̀run gbàkóso. Lónírúurú ọ̀nà tí bá ní kí n bẹ̀rẹ̀ sí ni máa kà á. Ẹ wo, màá gba gbogbo àkókò, ilà aṣu ilà àmọ́. Ṣùgbọ́n ní ṣókí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé ọkọ mi tó sọ fún mi pé òun ò lọ́wọ́ sí ṣọ́ọ̀bù, òun ò ní sí ṣọ́ọ̀bù, ìbá ní mo fẹ́ sí ṣọ́ọ̀bù, kò sí èyí tó kọ̀ òun mọ́. Mo mà dúpẹ́ torí pé kí ni Ọlọ́run dìídì, Ọlọ́run ṣe bí ọba ó dìídì, ó ń gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ọmọkùnrin yìí. Láti ìgbà tí mo ti ń gbọ́ èyí tí ń ṣe èrè òwúrọ̀, mo yìn o, mo ń fi ọpẹ́ fún, nítorí pé kò fi mí sílẹ̀. Tó bá ti ẹ̀ wá fà kẹ́kọ̀ọ́ rí pé báyìí báyìí kàsà. Ọlọ́run ṣe bí ọba ṣe kíni, a tún wọnú ẹ̀ lọ. Nǹkan tí mi ò ti èrò pé ó máa ṣe fún mi, a tún ṣe é fún mi. Mo dé ẹni tó wà nínú ṣọ́ọ̀bù ń sìn, mo dẹ̀ ń tajà. Torí pé kì í dẹ̀ ṣe pé bóyá mò ń ṣe làálàá kòókò jọ̀jọ̀. Tí bá tún ní mo kọ báyìí ni mo ní ìdì. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ṣe bí ọba. Ó dẹ̀ ń ṣe é, ó ń ṣe é fún mi. Mo wá wòye pé ṣé èmi náà ní àbẹ́nìkọ́? Dádì, ẹ wo ẹ ní ṣubú ara ẹ ní ṣubú ẹ̀mí. Ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa tọ̀ sí i nínú ayé yín. Ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́. Ògo Ọlọ́run á túbọ̀ máa fọhùn nínú ayé yín. Agbára náà ò ní dòkú. Ìpè yín dájú o, bàbá. Ìpè yín dájú. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ nítorí pé àdúrà yín ó ṣe kíni, ó ń ṣiṣẹ́ nínú ayé mi àti nínú ayé àwọn ọmọ mi. Pàápàá lórí fámílì mi tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní máa kà á. Ilà aṣu ilà àmọ́. Mo dúpẹ́, mo yìn lógo, mo fi ọpẹ́ fún. Ọlọ́run ọba tó pè yín, tó ràn yín, kò ní fi yín sílẹ̀. Tábárẹ́ni tó ń gbógun lọ́tún ló sì pé ẹ̀ ń túyàn sílẹ̀ nípa ẹsẹ̀ èrè òwúrọ̀. Àwọn ọ̀run á kọjú ìjà sí, àwọn ogun ọ̀run á dìgbòlú. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín sà. Àwọn ọmọ yín, àwọn àti ìyàwó yín, Olúwa ò ní fi wọ́n sílẹ̀, ò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀ ní fàyà ṣiṣẹ́ ìránṣẹ́. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. A máa rí yín bá sà.
ese godadi emi ni omo yin ni libya omo kogi state ese gan iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe eh ba mi korin aye yo mi lenu o mo yi pada mo wonu ma je wipe mo yi pada
mo wonu alabalugo e jesu mo yi pada mo wonu agbara lorun mo koju si wo ranse bi wo ba gbagbo loruko je o ya gbagbara lorun amen ya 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 o ya gbagbara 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 o ya ya o ya ya o ya ya amen Michael o lo se go ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi kinde se bi o bagbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de fogun fagbara re han lori mi kinde se bi oba olorun mustafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun e agerara pe ohun keran agbara ti mo ni lo ti ma fi bori ota mi ida isegun ti mo ni lo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi kinde se bi oba agbara israeli emi awon woli gbogbo eni ba ngbo mi sami o ma bori ogun yen amen mo ni a o bori ogun amen a o bori ogun amen a o bori ogun amen ogun ri fori kon la hallelujah yesu oluwa wa amen fara bale mo ma so igbese to ma gbe lori apere igbagbo tin be lowo re sugbon laaro yi gbogbo wa la mo pe ise pataki o wa laaro yi o ma ni agbara o ma dabi jo Michael gangan o ma le ni oni e gbo mi dada gbogbo agbara to ba dide omiran to ba dide ko ni debi ogo yen loruko Jesu orun ma gba wole amen loruko Oluwa orun ma gba wole amen a o bori ogun amen a o bori ogun amen laaro o ma le to ba ti de ore meji agugu so bo nlo se bi oba won gbe o wa be yen nikan ko to ba ti de junction airport ni waju Nigeria Bureau so bun lo church ti bi oba ni Ibadan ma bo nbe laaro yi o ma ni agbara je ki apere igbagbo yi ko wa lowo re ehe ina mara wo me ki dede da fu eniyan o mi ran ki fe ki eyan ko dide eyan ni o le gba o ma determine pe loni mo lati bo mi o le gbagbe ni ojo ti mo pe lo ati bo ojo yen na ni mo bo ipinu ni lone loruko Oluwa wa bo loruko Jesu amen gbogbo branches wa pata ni si agbara e ti ma sele ni lu padan ni o ma wa ni apata o ma wa ni soka o ma wa ni Oluloyo o ma wa bakan na ni apete o ma wa ni Wonderland ni Abaodo o ma wa ni Olodo o ma wa ni Erunmu kaakiri be e gbo mi dada ko dede da fun eniyan mo ni gbese ni mo ni on lati bo loruko Jesu wa bo loruko Jesu amen ni Eko na oba ti da ma dia so bo nlo se bi oba won gbe o wa be o ma wa ni Abeokuta ni branches wa mejeji sugbon o number 1 elewera to ba ni elewera ti se si number 1 address won ti yato ni aro yi ibo le ti ma pade e ma pade ni elewera branch o wa ni second gate elewera lẹyin sọmeli yẹ gangan ẹyin sọmeli te ba pe ile baba ewe owo house ibe gangan ni hall won wa ti won ma lo ni aro yi o ma ni agbara e gbo mi bi Oluwa ti n be ti emi e wa
ni wa ju oluwa eni ti emi do aye ira fun loruko jesu o wa ni ilu isanlu legbe saint kisitos collect o wa nbe o wa ni port harcourt o ma le laaro yi e ma gba bi pe isin meta lo papo ni port harcourt e ja pade nbe be ni bi oluwa ti nbe ti emi re wa ni wa ju oluwa eni ti emi do aye ira fun amen do laye ira fun amen o de ma dara fun o ma dara fun o ma dara fun o ko number sile fun ebe adura tabi ibere 0704178 0219 send the message yesterday 0808208888 loruko jesu oro re adayo amen mo lo ma dara fun o amen mi o ni ojo isemi eyin te wa lokere te wa nibi to jina ki le ma se e le send your ratin laaro yi o le send da me wa re lo ni sunday o se pataki pupo iru awon ise lala bayi o da keyan ko so si die to ba se be iyen dara e ko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesus ayera fo eyan lojo ebi one e ku orire ati e te se wedding anniversary mo gbadura fun yin ni oruko Oluwa to daye ati orun loruko Jesus aye yin ma fo amen emi o man to nde pa lowo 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 loruko Jesus ni ti aye o ma te olowo amen wa de se bi oba e ba n koro je ebi fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you ni wo yi amodo wa ti wa ninu ola amen o ma dara fun o amen apere baba mo ya si mo le ka orun ko ya si mi mo gbogbo te ba lebe apere baba orun ko ya si mo baba ko wonu e ko wonu e ko wonu e ko wonu e lo se bi oba yesu oluwa wa amen now kilo ma se eyin te wa lokere te si tosi iwo daye pe to wa lowo re wa da sile wa fi ese left ese ojo nko wa to lo wa o ma da sile wa fi ese left wa fi le lori won ni ko si woli iwo ma mo pe awon iko lo tin be laye ta fu ni ise asire ke lo ma se to ba fi ese le ibiti gana ba wa ti ogiri ba wa tabi igi le o ma duro si wa da sile wa gbese ni wa wa mu okuta tin be lowo re to jolo o ma le mo igi na tabi ko le mo gana na ko so wi pe ori ota ti o pera e ni omiran aye re ni iwo se kini o ni iwo le mo olorun to gbeja dafidi o de ma gbeja re e ma ori ohun ti o sele mo wi fun oba yi loruko jesu omiran aye re o ma fara gba loruko jesu amen wa de bi asegun amen mo ti se ni kankan mu pe emi gaga le ri ko olorun mustafa o olorun sebi oba apere laye mi kemi de gbegba opela apere igbagbo ti wo uno ti wo fi sebi oba olorun stava o olorun sebi oba olorun